billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillah wa salatu wa salamu ala rasulillahi amma ba'd. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ kẹ́rẹ́ àti gẹ́rẹ́ fún Ànábì sallallahu alayhi wa sallam. Àkí gbogbo ojú àti tí aláwẹ̀ tí ń wò àti ń gbọ́ wá pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Ọlọ́run ọba aláàánú ọba oníkẹ́ tí ó ní ká máa rí Ramadan náà bá lọ tá a tún fi bá débi tá a bá dé Ọlọ́run jẹ́ arúgbìn oṣù náà o. Jẹ́ á máa gba ọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé nínú Islam àti ìmánu àti ihsan. Wala la ilaha illallah wala Muhammad rasulullah wala sallallahu alayhi wa sallam. Ìkan pàtàkì nínú àwọn Kaffaaraatu dhunub tá mú wá fúnra wa lénìí, ìta tún wá lé náà ní tó rọrùn ní o, ní tó lè sáré ṣe láàárọ̀ yìí ni, ní tí mo lè ṣe lọ́sàn yìí ni, ní tó lè ṣe lálẹ́ ìkó tó sùn ni. Ọ̀nà ni as-salatu ala nabi sallallahu alayhi wa sallam. Kó ṣe salatu fa nabi, kó kan ra ṣe sallallahu alayhi wa sallam. Àbí kó ní Allahumma salli ala sayyidina Muhammadin wa sallim. Gbogbo sígà tí ọba rọ̀ Ọlọ́run. Kò jù bẹ́ẹ̀ lọ, Annabi sallallahu alayhi wa sallam ó jẹ́ ó yé wa pé kí wọ́n ṣe salatu fóun. Òun náà nínú tí máa pa ẹ̀ṣẹ̀ rẹ̀ ló wà, nínú tí máa pa àwọn àṣìṣọ́ àtàwọn àṣìrò àtàwọn àṣìṣe ẹ̀ṣẹ̀ tẹ́rú bá ti ṣe kọjá, nínú tí máa parẹ́ ló wà. Ubayy ọmọ Ka'b nínú àwọn sàhábà Ànábì pàtàkì, òun ló wá béèrè lọ́wọ́ Ànábì pé Ànábì mo ládùá kan tí ìmọ̀ ṣe, mo ládùá kan tí ìmọ̀ jókòó ṣe, mélòó ni kí n fi fún wa Ànábì nínú àdúrà yẹn? Wọ́n á jọ negotiate èló ni kó jẹ́ ti àsàlátù fún Ànábì ńbẹ̀. Nígbà tó dìgbẹ̀yìn ọ̀rọ̀, Ubayy ní àbí ń fẹ́ kan tí ẹ máa fi gbogbo ẹ̀ ṣàdúà fún wa Ànábì ni. Aj'alu laka salati kullaha aj'alu laka salati kullaha. Ṣé kí n fẹ́ kan fi gbogbo àdúà mi yìí kí n máa fi ṣàdúà fún wa Ànábì sallallahu alayhi wa sallam? Ànábì ní idhan, tó bá lè ṣe bẹ́ẹ̀, tukfa hammaka, nǹkan ìbànújẹ́ rẹ, nǹkan ìṣòro rẹ, nǹkan tí ń dùn ọ́ lọ́kàn ẹ̀ dùn ọkàn rẹ, Ọlọ́run ó sì máa bọ́ yanjú ẹ̀. Gbogbo bùkátà rẹ wọ́n ṣáà ti na àsàlátù síbẹ̀. Tá Ànábì wá wí sí kejì ní pé wa yughfaru dhanbuka. Ẹ̀ṣẹ̀ rẹ wá ní ẹ̀mọ̀ ìdíwọ́ ayé, òun ni hamu, bùkátà ayé nù. Bùkátà al-kiyama ń lẹ̀ṣẹ̀. Yẹn ní ká táyé àtọ̀run ńlá sàlátù jogún fún yàn. Yóò yanjú ayé rẹ, yóò sì yanjú al-kiyama rẹ. Ànábì ní tó bá lè dún ní mọ́ bẹ́ẹ̀, tukfa hammaka, nǹkan ìbànújẹ́ rẹ Ọlọ́run máa bọ́ yanjú ẹ̀. Wa yughfaru dhanbuka, ẹ̀ṣẹ̀ rẹ àtẹ̀yìnwá náà Ọlọ́run máa foríjìn. Ìyẹn ní pé ká ṣe sàlátù fún Ànábì sallallahu alayhi wa sallam. Òun náà fúyẹ́ nínú tí máa fọ ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá, kò fúyẹ́ nínú tí máa fọ ọmọ. Hadith náà Imam Ahmad ọgbà wa, Imam Tirmizi ọgbà wa, ó dẹ̀ pé ní hasanun sahih. Al-Imam al-Bayhaqi nínú Shu'abul Iman ọgbà wa, òun náà dẹ̀ sọ pé hadisi yìí fẹsẹ̀ rinlẹ̀. Ibn Hajar ló fẹsẹ̀ rinlẹ̀, Mundhiri ló fẹsẹ̀ rinlẹ̀. Gbogbo wọn ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n rí pé hadisi Ànábì tí ó fẹsẹ̀ rinlẹ̀ ni. Kí la fẹ́ mú jáde ńbẹ̀ ni pé àsàlátù fún Ànábì kò ṣeé fojú di. Ẹni tí ó fi mọ̀ pé ó yẹ kó máa ṣàsàlátù fún Ànábì ni pé tó bá dijọ́ al-kiyama sallallahu alayhi wa sallam, àwọn òbí tó bí ọlọ́mọ wọ́n sá fún ọ. Ìyá rẹ̀ ó sá bó ti láàánú rẹ tó, bàbá rẹ̀ ó sá bó ti láàánú rẹ, bí wọ́n ti fẹ́ràn rẹ tó. Kálukú ọmọ ṣe tèmi lẹ́rù mọ́ dìkun, tèmi lẹ́rù mọ́ dìkun. Kálukú ọmọ ibi tí ó gbọ́rọ̀ ẹ̀ gbà. Ànábì nìkan ni ó sọ fún ọ sallallahu alayhi wa sallam pé máa bọ̀ wá máa ṣìpẹ́, máa bọ̀ wá tó lẹ́yìn mi sallallahu alayhi wa sallam. Ṣé kò wá yẹ kó rántí rẹ̀ kó tó rántí àwọn òbí rẹ̀? Ṣé kò yẹ kó mú oore fólóore kó máa ṣàdúà fún ní gbogbo ìgbà? Ẹni bá lè ṣàdúà fún Ànábì tó tọrọ kí Ọlọ́run àti gẹ̀rẹ̀ fún púpọ̀ nínú àwọn tí ó súnmọ́ pẹ́kípẹ́kí ńjọ́ kan ní ó ń tọ̀ wọ́n wà. Ànábì sallallahu alayhi wa sallam, ìṣàsàlátù fún ńlá ń bára wa sọ ọ̀rọ̀ rẹ̀ lénìí, kò ṣeé fojú di. Imam Shafi'i rahimahullahu ta'ala, wọ́n ní lẹ́yìn tó kú tán, kó tó kú ó kọ tírà tó pọ̀. Nínú tírà rẹ̀ tó gbajúmọ̀ tó tẹ̀ wá lọ́wọ́ dè nílé ni, òun ni tírà kan tí wọ́n ń pè ní Ar-Risala. Ó fi kọ́ nípa ìmọ̀ tá à ń pè ní usulul fiqh. Òun làfà àkọ́kọ́ tó kọ́kọ́ kọ tírà nípa usulul fiqh. Ó jẹ́ subject kan, ó jẹ́ course kan tá à ń kọ́ nílé kí ó dè nílé ni, tá a máa fi gbọ́ Qur'an àti hadisi yé. Imam Shafi'i ló kọ́kọ́ tírà lérí ẹ̀. Níbi muqaddimah preface tírà yẹn, ó ṣàsàlátù kan fún Ànábì ńbẹ̀ tó ní Allahumma salli ala Muhammadin kullama dhakaraka dhakiruna wa ghafala an dhikrihi al-ghafilun. Àsàlátù tó ṣe fún Ànábì tí ò rọra jù bẹ́ẹ̀ lọ ń pé gbogbo ìgbà tí ẹni tí ń rántí ìwọ Ọlọ́run bá rántí Ọlọ́run máa ṣàsàlátù fún Ànábì. Gbogbo ìgbà táwọn tí ò kí ń rántí Ànábì tí wọ́n ń rántí ẹ̀, Ọlọ́run tún máa fi ṣàsàlátù fún Ànábì. Ẹnu ṣígà tó lò yẹn, wọ́n ní lẹ́yìn tí Imam Shafi'i kú tán, àwọn ẹni Ọlọ́run tán jẹ́ nire kan náà àwọn ọmọ kéwù rẹ̀, wọ́n lálàárí, wọ́n wá ń béèrè, wọ́n á rí nínú gbádùn àti nínú kẹ́tọ́pọ̀, wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ma fa'ala bika rabbuk, kí lọ́lọ́run ọba rẹ̀ tiẹ̀ ṣe fún ọ, bó ló ṣe tọ́jú ẹ, bó ló ṣe ṣèṣirò tó fi wá rí bí bára rẹ ní position kẹ àti gẹ̀tọ́ bára rẹ̀ yìí. Wọ́n ní Shafi'i ní gbogbo kì í máa ṣe dodo fatiwa àti kéwù àti gbogbo wàhálà ẹ̀sìn mímọ́ lọ́lọ́run wò mọ́ mi lá. Àsàlátù kan tí mo ṣe níbi muqaddimah tírà mi,
tí mo pè ní àrísálà àsálàtù yẹn lọ́lọ́run láìkì jù ló nífẹ̀ẹ́ sí jù ní mo fi bára mi nínú kí àtàforíjìn yìí Allahu akbar mo fa salatu ṣeré ọmọ ìyá mi ẹjẹ́ àṣẹ kọ́pọ̀ jantirẹ̀ fún Nabi sallallahu alayhi wa sallam ẹni sígà ló lè lò ẹni sígà títúmọ̀ rẹ̀ bá dá làwa faramọ́ pé ó lè lò àwọn mímọ̀ torí ń pè ló ní ẹ̀rí ǹdẹ̀ ló ní traces dọ́dọ̀ Nabi sallallahu kí yẹn sọ pé lẹ́yìn Ibrahimiya ò lè lo sígà mi ọ̀rọ̀ yẹn àìmọ̀kan ló pilẹ̀ àìmọ̀kan ní ń bẹ láàrin àìmọ̀kan ní ń bẹ ń parí ẹ̀ Nabi júwe Ibrahimiya fáwọn èèyàn bẹ́ẹ̀ ni àmọ́ látọjú Nabi náà làwọn sàhábà ti ń gbìyànjú oríṣiríṣi sígà mi lójú ayé Nabi àwọn sàhábà lo sígà mi akọrin fi sígà mi kọrin àbí Ibrahimiya wọn fi sínú orin ni Hasan bun Sabit ṣàṣàlájú fún Nabi ń bí orin rẹ̀ lójú ayé Nabi àwọn sàhábà Nabi mi náà tí wọ́n kọrin wọ́n ṣàṣàlájú fún níbi orin wọn níbi ọ̀rọ̀ ẹnu náà wọ́n máa ṣe àṣàlájú fún Nabi pé as-salatu alayka ya Rasulallah àtọjú ayé Nabi làwọn sàhábà ti ń ṣe sallallahu alayhi wa sallam ṣe Ibrahimiya nù so kìí ṣe Ibrahimiya nìkan ní àmọ́ lérí irun Ibrahimiya nìkan la fẹ́ kó lò torí òun là Nabi rẹkọmẹ́ndì fún irun kódà Ibrahimiya tó wáyé lérí irun náà síyàgù rẹ̀ pọ̀ látọ̀dọ̀ Nabi tí gbogbo wọn dẹ̀ tún fẹsẹ̀ rinlẹ̀ ìyẹn náà ti já mọ́ pé sígà kò ṣe pàtàkì lọ títí ń bẹ bí èṣe ìtumọ̀ sígà tó bá mú ṣé ìtumọ̀ rẹ̀ ṣá kọ̀rẹ́kìtì níbàámu pẹ̀lú kìtàbù Ọlọ́run ti al-Qur'ani àti sunna Nabi tó yanrantí àtàgbọ́yé ẹni tó bá gbọ́ sunna yé gidi tó sì gbọ́ Qur'ani yé ní ó sọ fún wọn pé sígà eléyìí kò sáburú ń bẹ sígà eléyìí mọ́ lò àbúrú ń bẹ ń bẹ àmọ́ sígà tó bá ti kọ̀rẹ́kìtì tí ó sáburú ń bẹ a lè ló fi ṣàṣàlájú fún Nabi gbogbo àwọn sàhábà Nabi lójú ayé Nabi wọn lo oríṣiríṣi sígà ẹ lọ yẹ dúdú tíra ìtàn àwọn sàhábà wò lẹ́yìn tá Nabi kú tán àwọn sàhábà tún lo oríṣiríṣi sígà Imam Ali radiyallahu ta'ala anhu òun ló ní sígà Allahumma salli ala Muhammadin al-Fatih lima ughliqa wal khatim lima sabaka nasir al-haqq bil haqq in beninu hadith sígà Imam Ali radiyallahu ta'ala anhu hadith na Ibn Abi Shayba gbà wá nínú musannafu rẹ̀ tí pé salatu tí Ali tún máa ṣe fún rẹ̀ ó ṣàyàtọ̀ sí Ibrahimiya so nítorí pé gbogbo wọn gbọ́ yé pé dandan kọ́ ni kí gbogbo àlùmọ̀ máa lo Ibrahimiya ń dòdò àtàbà salatu fún Nabi tó fi dérí tí Imam Shafi'i la sọ lẹ́ẹ̀kan yẹn tó fi wá dìsín ní gbogbo Jímọ̀ agbègbè àfa àtọ́ba kọ tíra níbi muqaddimah tíra rẹ̀ òun náà tún dára salatu lọ́nà tó hùn ẹni wassalatu wassalamu al-atamman al-afdalan ẹ̀sìrì wọ́n ṣàfi lárúbáwá dára sí bó bá ti wọ́n gbogbo aláàfáà ní ṣe bẹ́ẹ̀ ṣe Ibrahimiya lélẹ́yìn náà so kò sí sígà tá a lè fi ṣe àsàlátù fún Nabi títúmọ̀ rẹ̀ bá ti dá kọ́dẹ̀ mọ́ jẹ́ lórí irun ló ti máa lo sígà mi tó yàtọ̀ sí Ibrahimiya náà lá ní fúnra wa lénìí kọ́lọ́mọṣá gbà ní ẹ̀sìn lọ́wọ́ ẹjẹ́ àdúnyẹ̀jú ẹ̀ kílẹ̀ yóò tó sú kádẹ̀ mọ́ dúnyẹ̀jú rẹ̀ lọ bẹ́ẹ̀ ọlọ́mọṣá gbà lẹ́sìn subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.